ọba mi tí ò lórogún, ọba mi àjírònú kan lójoojúmọ́ ní gbogbo ìgbà, ọba mi tí ò sì lè lórogún láéláé, ọba mi tí ò láfiwé débi pé kó láfijọ́, ọba ọlá nínú ọlá ńlá ni. Ìlọrin Àfọ̀njá ni mo tún lọ lónìí nítorí pé ọmọ ọlọ́jọ́ bíi tòní Ìlọrin òríjínà ni. Happy birthday Aminat Abẹ́jẹ́ lẹ́jàre ọmọ ọlọ́jọ́ bíi tòní. Wọ́n ní gbogbo ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ lọ́jọ́ tá a bí ọ sáyé. Ìdí nìyí tá a fi ń kí ọ tá a sì fi ń kí ọ. A sì tún bá ọ fọpẹ́ fẹ́lẹ́dùà ọba tó jí orí tọdún yìí ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ọba tí ò fi ọ́ sílẹ̀ ní ìṣẹ́jú kan tí ò sì ní fi ọ́ sílẹ̀ láíláí àti gbogbo àwọn olólùfẹ́ rẹ tó ń gbọ́ mi. Abẹ́jẹ́ ò ní kúkú òjijì ẹ̀mí rẹ̀ ó sì gùn àìmọye ọdún ló ń ṣe láyé. Abẹ́jẹ́ ó dáyé máa dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùà ọba tó jí orí tọdún eléyìí ṣe àbọ̀ òrí pàánù lórí gbà. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn orírú ẹ̀gbà tó ṣe pé wọn ò láǹfààní àti ṣàmọ́dún lókè èèpẹ̀ ṣùgbọ́n Ẹlẹ́dùà fún wọn láǹfààní àti ṣàmọ́dún. Ṣé wọn náà wá rí pé orin ọpẹ́ ló yẹ kó gbẹnu rẹ kan kó o sì mọ gbóṣù bàràbàǹdẹ̀ fún Wáídù lókè. Ìlẹ́jàre ọmọ wọn nílọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀. Wọ́n lọ́dún àlẹ́ fi gbọ́rọ̀ nílùú bàbá tó bí ọlọ́mọ ọmọ akẹ́wùgbẹ́rú. Wọ́n nílé bàbá rẹ̀ náà ti fi kálọ̀mọ̀ dámọ̀lẹ́kùn àríṣe kánjúkánjú. Ọmọ aládẹ́rin. Wọ́n lọ́pọ̀ tí ò bá gbọ́rọ̀ nílùú bàbá tó bí ńlọ́mọ ṣẹlẹ̀ fi pọ̀ntí. Ọtí tí ò bá gbọ́rọ̀ ṣẹlẹ̀ fún ọmọ nílé mu. Ọmọ líle tí ò bá tún wá gbọ́rọ̀ ṣẹlẹ̀ kọjú rẹ̀ sógun nílùú bàbá tó bí ọlọ́mọ. Mo kí ọ ọmọ